ṣoṣo láàrin ẹgbàágbèjì ọmọ ní Ìdòwú jẹ́. Ibi Ìdòwú bá tẹ̀ sí, ọlá ń bẹ níbẹ̀, ọ̀rọ̀ ń bẹ níbẹ̀, owó ń bẹ níbẹ̀, ọwọ́ náà sì ń bẹ níbẹ̀ rẹpẹtẹ. Ìdòwú ọkọ Ábígẹ́lì, mo ní o máa dá gànjọ́gànjọ́ ọdún ẹ̀ lóde o. Ọdún tuntun tó wọlé tán wá lónìí, àsán ẹ̀sìn rere láṣẹ Lédùmarè. Mo ní ìfìyìn f'Olúwa ní ìkìyàn bí ológun ẹ̀rù o. Ìyáàfin Ọlálẹ́kan Ayọ̀délé ní ìkìyàn bí ọlọ́gbọ́n Ìwọ̀fà. Ó ní ìkìyàn bí ológun kẹ̀kẹ́ o. Ó wá ní bá ọdẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Òdó gbáwó jọ nílùú Ẹ̀pẹ́ ló pẹ́ẹ́lẹ́ o. Ọmọ wọn nílùú Òdó gbáwó jọ, mo ní o máa gbóhùn ẹnu mi. Lẹ́ ọmọ Ẹ̀pẹ́ alára ògùn mọ́ dédé o. Ọmọ kúkúrú lọ́sàn, gúngùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ lọ́rùn. Ọmọ onídàá máa jẹ́gi máa jẹ̀nìyàn. Ọmọ onígi mẹ́ta ìbẹ̀jù. Ìkan sọ̀wọ́, ìkan sọyùn, ìkan sàlárì bàbá aṣọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ lọ́bí kan wọ́wọ́ tìrì wọ́. Ìwọ lọmọ lọ́bí kan wọ̀wọ́ tìrì wọ́.